سيدنا محمد وعلى آله وصحابه وسلم. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن دليلا وإماما وبالكعبة قبلة وبالمؤمنين إخوة. Aki Olorun to je ko nlo ba gbogbo aye o na lo ba onike oba olore oba lanu oba tuga oba laforiji alepin ke ati ige Olorun ko jo ko ba shefa nabi Muhammad atun atawon ara ile awon sahaba awon sahabiyat leina la ki gbogbo awon inire to je pe tolorun ta nabi ni o se titi ti won fi pada leyin wa gba yen la ki gbogbo afari ti nlora na lowo to laaro yi eje ki n so bayi. Number 1 al kamalu lillah Olorun ba like ola nikan ohun lo ba to pe al jamalu lillah Olorun ba like ola nikan ohun lo ba to da julo bi oro kan ba sele nitori asiko ta bara wa ati nu aye ta nlo lowo nta nse lowo boro kan ba sele bra to je oro to ti faka to spread nitori zaman yi to wa je wi pe Olorun ba mo se oro yen ni awon oro ti eyin o kekun be se bi se si kan ba sele wa ri bi ti o wulo fun won ninu se si e bi nkan na ti wule ko banu je to wa ri n ti o ba e ninu je ninu se si e bi nkan na ti wule ko lagbara to ko dun me to inu aye ta wa ta bara wa civilization o ti wa expose opolopo nkan leyin na oluwo ba leke ola nikan lekan si ohun ni oba ti o pe to je pe ta ba nroyin tori e ni o fi jo eda kankan ninu eda to da oni isesi re o fi jo teni kankan mo jade laaro yi lati wa be gbogbo eyin ololufe lati wa ro gbogbo eyin ololufe lati wa sadehun looto e je ki n so ni jo mi fun yin e je n so ko si bi eda se le da to ninu aye yo ni bi to ku si o wallahi talai bolon ti le ko si eda daada to yo ni awon areas ti o je abuku fe niyan abuku ti mi ni binu nkin si to binu na inti ma ro pe iwa ti n wu si mi so da sa iwa yi so da sa ki bo ni mo se fe se gan ko to di pe ma react si binu ki reaction to wa alakoko na ki n koko ki Olorun lara en to je pe ni gbogbo igba ti mo ba n gboro e bi oro re se mo dabi eni pe oro ti n so ti eyan ba ro iyo mo ro pe oro so kuso ni so yen anti yinka ti enti e wo igba to n advisor emi ati sheikh ki o gbe gold ni ana lẹ́yìn ìgbà tí mo parí ìbínú tí mo bí láàárọ̀ àná ìgbà tí àǹtí yínká tí ẹ̀ ń tì ń advise wa wọ́n láàyè tá láì mọ̀ sun ẹkún ni ẹkún gbọ̀n mi mo dẹ̀ ń ké ọkàn mi wà ń sọ fún mi pé ha ìwọ Ọlọ́run
shanu mi jo mo da se mi lu mi laya eni to ba wa soro yi number 1 ki se muslimi anti yenka anti bi npe alaso adua anti bi npe christian ni anti yenka ki se muslimi ki se christian bo ti e je pe yo pada sinu islam mo mu awon adilla yen wa ni die ni n to je n koko wa lati be yen oni tori pe ki se pe won ba wa sesin wa ti won wa wo pe nkan yi ko ba mu pelu ajose alaja kaula ati ajose sheikh akil bagol okan niyan elekeji awon eru olohun kan be ti won be pelu mi ti won ki se nigeria ni won wa kuda ti won ki se yoruba ti won je laruba wa mo wa pe mi won ni awon omo ti won wa ni jamia al-islami ti won translate oro ti mo ba so fun won wa ba mi soro pe ya kafila limadha taghdabi fi sabilillah la ajil madha tori ki lo fin banu je nitori kini se nitori pe won fun eni banu je tori eni won na se wan banu je awon afale laruba lo wa so fun mi pe kafila se o keko de bi pe titi di ola awon shia oye pe ya wa aisha lo ni zina ni kilo de ti nkan yen dun e why to ba e ninu je se eko re ninu keu pelu ba se mo pe olohun pelu re o mo keu o tun gbo ede wa to je pe bo ba ti de ninu wa mo dun pe kafila ti wolu eko re o de bi pe titi dola odidi iyawo onise olohun muhammad inti o le sele won si hun mo dola wo years lati odun yen 1446 years won si nso di sin kilo de to ndamu eni e ba mi soro fa laruba wa ni mi le mo translate okan niyan elekeji oni pe awon ore mi won binu won binu won binu pe kafila ibi to ku si na ni wuwa kafila ibi to ku si yo wuwa emi na binu sira mi pori mi o pe emi na binu sira mi pe ijobirin se mi emi na binu sira mi pe mi se la kai kilo de kini o ba de kilo fi ye ki binu mi opo to yen nti binu mi fi po oni awon oro to ro mo oro yen eje wa salaye oro die ninu oro ti sheikh akil bagol to tan so sheikh mo fi olohun atanabi beni e ma binu mi binu mo o emi o ja mo o wallahi tallahi ki si se tori nkan kan nitori olohun ba leke ola ni ki se tori iberu ki se tori ojo ki se tori epo sumi body lo mo pe ja ki sumi ami mi e ba yan jaja ki wa mo nurse pe lagbaja nja ko wa mo po titi olohun o fi be ran mi olohun o fi be ran mi sheka ki o gbe gold e je ki n sare wi oro kan mo bura lo ko olohun mi ki se munafiki wallahi tallahi thumma billahi alazim o bere latori baba wa imamu agba ile ogbomoso ife lawon na fi fejo yin sun mi wallahi n to si ye ki n se nigba te si nbe ipa to ye ki n ko wallahi mo ko baba be mi se ri niyan o that is number 1 number 2 igba ti mo lo si odo ma lam yusuf emi se munafiki o nkan náà kan sọ fún mi pé lọ́kọ́ lọ dá sọ̀rọ̀ yìí ẹni ọlọ́run sì fi ṣe aláṣẹ fún mi tí mo bá ti pè tó lóun ti yọ̀ǹda màá máa lọ ni
igba mi gan kin tun le mo po yonda mo le ni pe ah alaji ise mo pe o so lo o ni o si problem o si wahala je kin bo se to owo ti wa fi re ko si moto ti ma fi confirm pe lo to lo yonu si ojo ti ma lo do malam yusuf olohun ko jo ko ba mi salekun albaraka malam emire lala fi apin wallahi to ba je wi pe awon agbalagba won ni anasu kanabuti faminihum yuruikum gadun nadhirun wudu umuru lijana to ba je pe ki se daada ni mo ba lodo malam yusuf mi ki samuko meko ko si nteni kankan fe fun mi ma olohun tin fun mi ni gbogbo nkan wallahi ko si nte eyan fe fun mi ma aniyan re ni mo ba lodo yusuf oro re ni mo ba lodo yusuf ki ja o mo mo lo ni mo ba lodo yusuf billahi lazim olohun ko la na en tun ba nparo tori eni o je ki un ni o je ki un fi oro yen pamọ leyin igba ti mi ati malam yusuf tun wa wa nigba ti o si camera lodo wa malam yusuf ni alaja kaula ki la fe fogun se aloro ti mo so loke lekan aninu aircraft un le mi ati sheikh ake o gbo gold on la ti pade eni tin fe ko ro tan niyan olorun so yi pe innamal mu'minuna ikhwa oni faslihu bayna akhwaykum madam yusuf wan so fun mi pe emi un ki ko ki ja o ma lo nte mi un ma fe ninu aye un na ni ki oni kaluko ma wa ni ayo ati alaafia o wa ba mi so awon oro ti gbogbo nkan o fi tan ko so oro to je moro aburu kankan se bi ohun ati jamiu jo nja yusuf ati jamiu jo nja e je ntun wa so fun ko tun wa royin jamiu laburu e mujiza ti mo ri lara yusuf niye o wallahi tallahi ko tun royin jamiu laburu oni pe a ko da ni jo kan be to je pa won jo soro fe koda nijo kan be to so pe ko won mo binu koda nijo kan be oro tin so niyan oro tun so niyan e wu oro yen laye oro mumini ni oro eni re ni oro eni albaraka ni oro eni to je pe ntin se ye to fe ki ogun otan ohun ni oni oro yen wallahi ki si oro munafiki awa so oro yen inu e wa dun o wa ni alaja kaula bi mo se ri yin mo mo pe wahala ti tan ni to so fun mi niyan o sheikh ake ogbe gold oni bi mo se ri yin mo mo pe ja ti tan laarin emi ati sheikh ake ogbe gold oni bi mo se ri yin mo mo yi pe ko si wahala mo laarin emi ati adegun ana bi mo tun se ri yin inu mi dun pe gbogbo awa umo ati papo ha e wu oro lenu mumini oro ta jo so niyan ta fi tuka olohun mo se wa lo ni laana e tun wo igba ti oniyawo meta ti mo n bu bi mo se n bu oniyawo meta to n pe mo binu ni so niyawo meta wa jeran riro omo to buru gan o buru gan omo to je pe ko ni tiju rara wallahi tala oni ki ma binu oni ma binu gba mo tun so fun ti mo tun ma ma ranse si ran ko binu won binu alu sunna kankan wa binu si mi eni kankan nu won wa so pe oro ti mo so ki n ko je ah wallahi oro yen kun mi loju o oro yen kun mi loju o o se mi le mo o wallahi mi le se baje yin sheikh ati ogbe gold leyin pe mo fe yin la fe tan in ti mo n so yi mo bura loko olohun mo n be olohun ba leke ola ko le fun mi ni suru to fi je pe ti yen egbo ti yen to ki n le mo ki n mo le da oro oni baje kankan pada mo ti won ba n bu mi mi fe ki n le da pada mo se wa ri oro ti said ni oru yi wallahi tallahi thumma billahi alazim mo wa ji mo wa sina fila bi mo se sina fil tan mo wa ka surat kaf nikan mo ka mi wa yi lazim mi oni suratul kahf suratul yasin suratul muhammad suratul fatih suratul rahman suratul waqi'a suratul juma ati suratul mulk sura meje ejo tin le mo ka lojumo niyan
ikeke igba mi lagbe lo bi ki ma ka mejejo mo wa ka kafi nikan lonu fun ara mi mo wa gbe phone mo wa pe Said mo ni Said oni e o nsun ni o lohun sun mo ni dide joko o joko mo ni Said oni e mo ni mi ife ko ko soro asada kankan mo mo ni Said oni e mo ni mo soro kankan mo mo binu kankan mo mo soro kankan ko to le complicate issue rara mo nitori Olorun atanabi e je ka je ko gun omi emi ni mo pe o funra mi yi o nko lo pe mi o emi le mi pe nigba mo pari suratul kaf nigba mo se na fila mi jitan na fila mi ji pere ni mo se mo wa mo soro yen fun e mo nkan to nse mi awon agbalagba won ni alo ni ebu ahun abo ni tanen baba sheikh akiu gold mo mo be mi se mo fuye to mo mo be se like ogun to mo mo be se nife wahala to iwo to lo n saanu to lo n pelu debi pe gugu asiko ti gugu eyan binu si Said iwo nikan lo mu mara iwo nikan sheikh akiu gold iwo nikan tori o toro ti mo fe so lo tun je yi bawo iwo nikan lo mu mara ire nikan lo n ba soro ire nikan lo n ti wi pe Said mo se bayi bayi ni ko se Said mo se bayi bayi ni ko se en se be nitori pe awon ise te gbe dani niyan emi temi bi mo se wa yi ibi mo ti se ni ti mo ti soro ti o da mo bura mi pe wallahi mi se la kai o emi bura mi pe mi se la kai billahi lazim ki si se pe nitori ipo re ni o Olorun lo touch heart mi leyin na mo ki gbogbo awon eni re ti won pe mi mo ka won eni re ti mo ri ni oruhuya tori ngbodo mo ki awon ti mo ri ni oruhuya leyin na mo ki awon eni re ti won pe mi nu aye ko ti ipe rara ti baba wa olori re baba wa ti won je imam agba ni gbogbo agbaye wallahi tori pe imam ti wulo fun gbogbo aye imam agbaye ni won oni baba fadilati sheikh Muhyiddin Salman imam ofa nti baba fi ba mi soro o to wakati kan ti baba nso pe kafila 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 omo wa ni e oya listen si mi bi baba re ni mi baba re ni mi gbo mi bi baba re mo si lati listen si baba nitori pe ipo ti baba wa ipe baba mi ni won wa bakana ona lawon imamu kaakiri bakana ona ni sheikh olori re ni osogbo ti won je chairman alalaji losogbo lana won binu si mi gan won binu si mi gan won pe mi ti won binu gan pe kafila ki lo de kafila ki lo de kafila ki lo di oni mimo ni ena o ki lo fe ko lohun tun se fun e ki lo reti gan to fe ti o ti se ki lo de ti won bu e to fin down din down re gan lo fin complicate issue mo tun ti wa ji pe mi laaro yi won la won ri pe mi listing lana won ni kafila listing si mi laaro yi ha e dakun kini mo tun fe gbogbo eyin olori re mo kiyin anti nkan ti ent o ni sofo mo anti nkan ti ent o ni naja warawara bakan na gbogbo eyin ti e da si ni ona to da mu kiyin pupo gbogbo eyin ti e da soro na lona ti o da mu kiyin pupo nkan to ba mi nu je oni pe sheikh akiu gold inu mi ma dun si tori pe mo nife re pe igba ti mo wa ninu crisis sheikh akiu gold oni sun o wallahi talai mo ranti pe e meji ohun lo pe mi ti mi gbe call o de n bo pelu force pelu ere ngba to di oni kafila so fe pa mi ni kafila ki lo mu e ki lo de ti mo n pe e to gbe phone okan niyan ojo na wa mejeji nsun ekun ni okan niyan elekeji oni igba ti sheikh akiu gold looto ohun lo rescue mi lododo
wallahi tala nitori pe olohun ko laana en ti ba nparo ṣugbọn muslimi to ba da eyin a ma fi oro muslimi egbe asiri muslimi egbe eyin o si ma toju e nkan to dun mi on re oni pe mi atoko mi ti oko ati awo ba wa emi pelu e o se any courtship arira wa afera wa a conclude pa se ni ka o pe awon ebi mi emi na yoju sawon ebi e amọ nitori pe khusumo le mo waye laarin loko laya amọ emi je eda kan to je pe daada teyan ba nse si mi nikan ni ma so e temi ba fi se daada si mi ni so iyan wa binu o so oro fun yin oro to so fun yin ni amọ na to send e si e wa send e sawon frankas nto ba mi lemi je ni yen eyin gege bi afa e mọ temi ma se billahi alazim oluwa ori mi bayo be nikan ba pe mi ti mo ba ri pe oro to fe so fun mi oro asiri ni ma wa ni elo oro te fe menu le yen e mo menu le oya e je ju ile mi abi e ju e bi nseri ma wa lo tu ma wa lo so fun pe leyin ko so fun mi mo so fe nikan kan mo nitori oro asiri ni leyin na awon eyan ma pe mi nigba mi pe ki won ba won we oku awon pe ki won ba won we oku awon ti mo ba lo lati lo we oku awon mi wa to je wi pe orisirisi tori e lo je ka nabi so fun wa sallallahu alaihi wasallam wi pe ti an ba pe o gege bi muslimi abi muslima bayi gbogbo nta ba pe lasiri ko ma je asiri gbogbo eyan ni re pata un ni mo ki ko de yin te ni fe mi mo kin eyin fans mi mo kin eyin fans Sheikh Adegbagold mo kin gbogbo yin yan e ma binu ibi mo ti seyin e ma binu nitori pe Olorun nikan Olorun ma fi ije eyan han wa wi pe eyan ni wa e je ki n wa wi conclusion ibi mo ti lo lekan ibe loro signed nitori pe signed o ti bebe debi ki gbogbo wo yorun si patapata e je ka file Nigeria wo Saidi gbe o wu lati wa ni Nigeria en ti Nigeria o ba wu ko ni invest si Nigeria nitori Olorun Atanab Muhammad Sheikh Akegbagold e je ki gbogbo ese teni keni ba seyin e je o tan because anta khadimul muslimin annabi wa Muhammad oni sayyidul qaumi khadimu annabi ni olori ijo ni boyi won olori ijo oun ni boyi won bakan na awon agbalagba won ni fore re han mi ka le mo ru eni to je eni te mu ni companion yen fun re lo suru yen are pe esu lo mu o oun o ki nkan o to oun o like e nto nfe ni ki nkan baje Olorun ko ba wa tun na se Olorun lo ba ti ma tun to baje se okan lo mo ti baje Olorun ba wa tun se Olanabi Muhammad tori pe shaytan nigba ti Oluwa ba leke ola ti ma ba shaytan soro Olorun ba shaytan soro pelu pelepele ni eni to ba je pe isemi to wu lati lo ninu aye on na ni isemi pe ani o nfe baleje awa ni pelu e awon oni waka won ani baye ba nba baje lo baye ba nba baje bo ka so wawu ka wa na ka mo dara won ke sa won waka o gbogbo awon zumuratul mu'min Olorun ba salekun orire gbogbo awon enire ti won fi imo ti won fi waka ti won foro re tun aye se awon ni won kon yen won ni baye ba nba baje lo baye ba nba baje bo ka so wawu ka wa na ka ma dara won ka wa na ka ma dara won o ka wa na ka ma dara won bi won se wi niyan gbogbo awon ti won di awon agbalagba re latarabe Sheikh Akegbagold eni bibi emi na ni bibi
bibi ti mi tun wa wa mashhuru gan bibi ti na se wa mashhur e tun ra yin bi emi na tun ra mi bi awa mejeji to tun ra wa bi ni e ki so le emi na o ki so le se ka ko gba goolu e sa fun jala bi oni waasi ni oni gbiyanju ni oni sowo ni oni sowo le mi na ni ki so n jala bi enye wo awon na yat ni won yen leyin na mo wa fe ran yin leti awon daada to je wipe e se sin ki ati mi ikan ni mo so yen elekeji igba ti mo wa ninu oyun istijaba almost every day shika ki o gba godo le mo pe iya bawo ni condition re iya bu ni so wa daada mo je ki nkan salafia re ijo ti mo bi omo yen gram ateyin atalaja eyin mejeji le mo wa bo ti e je pe hospital ni mo wa nigba yen bo ti e je pe na inu hospital ni mo wa nigba yen e fe mo bo lo hospital le receive call le lalaja pelu ogu olorun e wa kimi le e de wa lati wa kimi e wa sadua fun mo ni e se wa si fun mi lasiko crisis awon agbalagba ni akhuka mo wa sa ka fi shida awon agbalagba ni omo iya re o na le n to duro ti e nigba nira oluduro ti ni nigba to ku die oluduro ti ni nigba nira bo se je pe mi na se be sodo mi bo se je pe gbogbo ona tawon yan ba le wo lati se yin ni shuta le mi mo pe no mi fe ibi an ba tin se baje yin mo bura loko olorun mi ki joko nbe mi ni duro sibe tori idina imi oja mo mi ja mo rara mo si n so fo olorun subhanahu wa ta'ala mo fe ko sanu mi ko ma je ki n le da awon buni buni lo mo nti gbogbo nti kaluku ba fe fi bu mi ko ma fi bu mi gbogbo nti un ti o ba je pe won fi n bu mi laye inu mi dun e kuku fe bo bu mi tori pe mi se bori leyin na e te fi n kan mi to lagbara yi oko mi kuku ni e le ma se lati mo mo fi spread ibaje won tun ti gbe mi jade lori page mi nitori wipe won wo lemi pe awon fe destroy mi seri nti nkan yen le fi se oni to ba ipe mi ni mo ran ra mi abi to ba ipe nse ni mo se ntolohun ofe ri to ba ipe ntolohun fe ni mi mo nse wallahi talahi mo mo pe mi ni subu gbogbo eyen ni re pata oni mo ki gbogbo eyen eni albarka pata oni mo ki gbogbo eyen te binu si mi pata oni mo ki gbogbo eyin te yomo si mi pata oni mo ki koda mo ki gbogbo eyin munafiki tori pe ko si oloriire kan to le fe ki wahala o ma sele lo ko si gbogbo eyin o ba jo ni re oloriire ko ni fe ki wahala kaka ko sele olohun ba le ki olohun ni pada leyin eni kokan olohun o ni pada leyin wa olohun ni pada leyin wa ninu alquran olohun ni inja akum fasiqun binaba'in oni fatabayyana nye lori gbogbo enikeni to ti e je pe enikankan o bere e ri pe ko to di pe mo react before kin to react amana ti ewo olohun ti mo fe to fiti sodo sheikh ti nkan yen jade to di nti won play ni baje koda mo lati so fe ro olohun yen pe ibi emi ti se o ni daada o so ki lo de àwọn àgbàlagbà wọn ni tá a bá ń sunkún àmọ ríran èyí ti ri tó jẹ pé orí yìí náà lẹ ń lẹ gbogbo nǹkan mọ nítorí ànábì muhammad sallallahu alayhi wa sallam torí ìdí náà gbogbo yòókù mo yááfì ẹ nítorí ọlọrun èmi ò kí ń salábòsí o kí n lè sàbòsí yín láéláé èyí tí mo mọ pé ọlọrun bá lékè ọlá bẹ́ẹ̀ yín ṣe ń ṣe ti yín gẹ́gẹ́ bí ìtìhádùn mùsùlùmí àti gbogbo jẹ̀mọ́ yín o le mi naa le se temi naa tori pe mi naa ni awon team awon team temi lawon eru olohun ti won tele mi ebi nitori koro o le tan ni awon agbalagba won ani toro oba bi ogun oba tele ibi kan oro ni tele ebe gbogbo oba gbe bi kan to gbogbo oba da gbogbo bi kan ru oro ni ma tele ebe
nigba to gon ba si die down oro na ni ma tele be oro na ni oso oro ina ni al kalam oro ini awon agbalagba won ni kalamul insan min al lisan olohun mo se wale ntan re ma ri balese se wale nti o ma fi an tun nkan se mo se wale ntan o ma fi ti o ma fa an ba nkan je aman tori pe ibinu al ghadab apejuwe ibinu bi were ni tori e lo fi e keyan tori e baba wa kan wa to je pe bi eyan ba se mu pe koda ke se baba wa to jina baba e mama o fa ni bi eyan ba se baba pe baba o ni soro ngba na won le fun ra won ni holiday 4 hours ti won ni soro se nikankan nitori pe won binu be na ni ogoro awon enire na emi na ni brother kan wallahi ti ban binu koni o ka e word koni so kelma kan koni beni kankan win kankan nitori olohun conclusion mi wa ri tori pe mi fe koro yin o pe rara oni fe se ka ke gbo gold olohun ni pada leyin olohun ni ko mu se ma emi o ba yin ja mo wallahi tallahi mi binu ma tori wi pe ni jo ni eyin na wo orisirisi awon nayat ohun na ni leyin na gbogbo awon eyan yi won soro yin laburu se bolo won sesan aburu te da ba se enikankan won soro yin labi koda to fi mo said nte mi kan ti ni kolbo seli lati pe yin pe lejo mo yin baja mo mi binu mo eyin na e si gbodo binu mo e gbodo baja mo eyin na wo yi owo te le na owo yen to be o ko to be o be ba nawo rara e na to close to 30 million yen lori kini nta fi arisi ti se po awon eyan po to ye ka fun ni sara awon eyan po ta ri onu olodun lara won awon eyan po to ye ka se lanfani to luwo ba lejo la ba fun ni o se wa le je pe gbogbo owo ta ba ni ejo la mo fi se a gbodun fowo sejo tolohun e ja fi ma se leyin na laarin adegunwa ati adepoju ade ade lo bere an meje lo bere ora an mejeji contribution mi ninu se mi won ni pe ki gbogbo nti jeja ko tan laarin awa umma e mo pe islam o pele ni ota popo awa na tu wan fa won ota mara awa an fira wa sesin an fira wa seleya an so pe eyan te wa ri na ri wa o inu won si ma dun ni inu ota ma dun ni tori e lo fi je wi pe ibi ta ti sasise ibi emi ti sasise mi se la kai ni o ama bi obirin ba je obirin to bi ba mo ki o tin wo law il mahfuz obirin lo obirin o ma je o gbogbo yen ma gbagbe po obirin ni mi obirin ni mi o isi obirin ki n wule ki n jokun to bi se mi ti wule ko jokun to wallahi obirin ni mi en lati ma wo be na the only thing to lon se fun ni pe o fun mi ni kolbo seli o fun mi ni kolbo mutma inna bolo wo ba le ki ola si se ma se kaluko o ya to sira won ki gbogbo oro yen ko tan ki jami o se suru ki adegun o se suru ki baba o se ka to gba gold ko se suru ki gbogbo eni keni ti ba binu o se suru nkan to se ma difficult fun mi lati samumara tawon eyan ba bu mi o ni pe mo ma wo yi pe oro to ba n gbe nu eyan ti an ni lagbaja mo soro mo soro mo soro yo bi hypertension hypertension le bi stroke sheri bi awon eyan se soro si mi ti mo retaliate yen mo ti wa okay emi o binu mo wallahi mi o ja mo in si benikeni ja mo iwa mu mi ni ma ba lo ni ma lo lo titi ti yen igbo ti yen to ti ni lo bo lo won ba le ke ola ko wa siru igbo te da kankan le bu mi ti mo le da wallahi tallahi thumma billahi alazim shika ke o gold ma fe ke ranti awon kankan emi na fe so meji ninu dada ti mo se sin alakoko ni pe mo fe ke ranti pe onimoran ni wa eyin funra yin
oro mi to ba dun yin pe e ma npe mi pe ah iya dakun mo fe ko listin si mi to ba iko wa lojo awon mo kuro nbe mo fe foro eto e loti mo si fe ke ranti pe ajo se mi ati yin bere lati year 2000 o lati bere muamala which is 24 years ago she ka jo gold muamala yin ati yin bere lati year 2000 only on let him wa mi wa si bere te so pe a fe ki ya olorire o a fe ki jihadist o a fe ki ya gba oni wa si o ti e mo kini to nta won mo ke oyin igba muamala wo wa bere ife yen wa di ti omo ya o wa di temi na wa yin wa soyo te ba wa mi wa si badan yin wa mo mo bo si inu moto lai wa enikan kan lo aya fe yin nikan igba na le ngbele alaja meta igba na oluoba aleke ola o mo mo pelu yin sugbon alaja meta o kiyan yan le ngbe ateyin atalaja agba yin wa wa ni wa igba ti oluoba aleke ola wa pelu wa yanyan ti gbigba adu ade tolohun ni ki won yan yin ni chairman mo kan fi yin ran yin leti ni o ati gbogbo daada to ti lo laarin awa mejeji to fi ye kemi ati yin o ronu pe ko ye ki shaitan kankan ko wa rin mi ati yin ati bere ti pe eyin le paro pe emi ati yin pe emi kan iyun lo jero sugbe mi wa ntun yin se boye gbagbe ibinu gba yin lagbe ojo ti won yan yin ni chairman alalaji ni odun yen emi le ni akoko te koko pe pomo ya mi won ti fi mi se chairman o oju ese mi mo ran driver n se ni jona mo wa bo sinu moto fun rara mi ojo yen lo jejo keji ti mo ra mo boya mo ra moto ayonda abi nkan kan mo lo ra moto kan tuntun moto yen ni mo wa hold fun rara mi mo ba yin ni eyin ni eyin secretariat lodo governor olohun ko jo ko ba wa ke governor ajimabi blessed memory she ka ke gold emi ati mo ti gbagbe ko bi okunrin atobirin ni wa oju gbugbe aye la mo se di mara wa bayi a mo so mara wa mo ni gbugbu alejo ti mo n ba wa n secretariat ti won ki wa won mo ba wa le n to di mara won mo ni emi ati yin nikan ka so emi ati yin nikan de bi pe ngbo yala n fira wa se yeye pe ah iwe yin le o ko mu pe kafila ah se kini yo ti so ah asi ndi mara wa mi na ba ni asheikh e wo da na eja fila wale e wo idunu ojo na that is number 1 elekeji igba ton wa bura fun yin tinu wa dun nje ranti ko to ti be nje ranti pe nu secretariat la wa ti won fi ni ki nje obirin yin ni olodo pe ki njo obirin kan ti okunrin ibe na won tun ti yo mi pe ki mo kunrin mo in tori re binu si o omo ya mi boda mi olorire wallahi tallahi muamala wo ye wallahi muamala wo lewo muamala wa da gan ni nitori e binu leyin gba ti e wa bura tan wa ran ti pe mi ati e o lo loro ti mo ti mo ti mo wallahi ta isi sabu si ara wa e ran ti pe nigba fe mi ki hesitate lati so to eyin na o ki ntinu lati so dodo fun mi ipe no eran ti pe ti mo ba nbinu e ma so fun mi pe kafila mo ni o mo binu mo mi like ibini bi oku si na ni mi like e o ti ma nbinu ju ma de hold up ma de ro eyin na mo pe mo ma binu you know e binu ko si bi e ti le salaye mi e so fun yin pe ah ibi oku si na ni bi ibinu ojo na won ti wa bura fun yin tan se ka to gbogol e wa wa mi wa emi ki mo wa yin wa o eyin gangan le wa mi wa o mo ran yin leti ngba te wa de e wa mi wa si estate mi ni agara ninu school yi o le wa mi wa e wa so fun mi pe kafila mo ni na mo ti appoint mi mo ni alhamdulillah o ya ya mi la kai bawo ni ma se maintain kini ti yin sase yori tori pe in gba in fe fowo ye pere e wo ife te apply see the way you ask the question with love e wo ibere yen pelu ife to lagbara mo salaye fun yin lekun rere bi e se maintain ijoba yen to fi wa ja si bi idunu e ri pe idunu le fi pari e ni se ka ke gbogbo
emi le ni salaye fun yin emi ati yin la jo so emi ati yin nikan olohun nikan lo keta wa ena ti pe ta ba fe ba wa ara wa so toro eni kankan oni si keta wa olohun nikan ni o si keta wa ta ba wa sitting room a joko a le gbogbo omo jade nitori pa fe soro e wa bere lowo mi ni jona eyin ko le bere mo ni sheikh eni na mo ni mo fe ke di nkankan mo starting from today mo ni pelu ogo olohun oluwa oni mu oku oni ta olami mo lo de ni ku nkekere olami mo lolohun si ni gboro lenu re olami mo ni sori ibi won yan si ibi ti wa ti occupy ni o mo ni faye le o nitori pasiko to lo nbe to ba lo sai tan wa tun lo another sa eran ti pe mo tin so nu bi igba mo wo se wa tun e si mo ti pe ko to di igba yen igba ti chairman ana to embarrassing ni maka ajo wa ni maka ni o wa fun se ka ke gba gold ni embarrassment to le omo ya mi wa ba mi pelu ekun oni kafila buku kan mi mo ni sheikh maka ni o maka ni o sheikh ka ke gba gold e ma ranti gbogbo oro ti mo npa yi awon oro yi jo iro sugbon mo fe ke ma ranti ni maka ni lodun na olohun ko ba wa ke former chairman loyal state ti o je pa won ni eje keyin o to je e ranti embarrassment yen ni real batch mo wa soro kan mo ni sheikh ka ke gba gold ti mo ba so fun e pe to ba ku oni joba iwo lo di chairman nko owo abu erin oni kafila o ti le fun yen loro odunuju mo ni bi o se ri niyan mo ni bi abuku yen se to le ni be ni dunun yen o to iwo na ni next chairman oni po lo mo ni pelu ogo olohun olohun wo laye ta wa yi yo wo la se to fi si lu yi yo wo la pe ife tin be laarin emi ati e ni ife omo ya iwo ni next chairman sheri tori e lo fa to fi je pe ngba won appoint e efe lo kokko pe oni ya je kafila iya je o ti sin ahan nti se ka ti gbogbo di fi ko mi niyan pelu idunu oluya ma sadua fun mi pe ma sa se yori omo iya mi kokko ma sadua fun mi lori phone pe ma sa se yori ibi mo ti wa lo oni igba ti won wa ba mi mo ni se ka ki gbogbo oni e mo ni so mo pe mi ife ko fi da wa le oni kilo mi mo ni thank you mo ni sori kini a ki eyin en chama no alalaji you occupy yin gan ko ni je ke ni time you je ke busy ni lasiko nitori pe mo lo yara ndia from Abuja to Saudi from Saudi to Ibadan from Ibadan to Lagos from gini kan e mo je ogba da wa le yo radio program, TV program, public lecture, all your programs. O si ma gbo wa lani manjiri. O wa lani manjiri to ma gba yin. Ma gba o. Je ka won eyan ma mo. Wi pe nitori ipo wa educated, you are a graduate. O pari first degree, o se masters. Masters lo wa lo re. O what you whatever post ton ba fe fun e. Ṣugbọn mo gbagbe dawa tori pe gbogbo anti an ti se nkan yen lo ti won si loju ona dawa won re elephant mo leyin gba won ku lai alaga o sika ki o gba gold mi ni mo so be fun yin e ti mo ran ti nisin ke le mo bi muamala wa se to bi ife ba se to ni ja to ni emi o ja mo o mi ja mo wallahi taala mo si nbe yin bi emi ba ku si e ma binu ibi mo ba ti seyin oro ta wa nso yi na ife eyin lo fa gbogbo wahala to sele tori pe mo gbija yin pe no awon oro te nso yin nipa ti o ka ki gbogbo di mi ife mo n correct awon agent ti won ba yin je se gbo wallahi taala mo fi le olohun ta jo wa nigba yin fura tori mo mo pe bi en se n ba yin je won be mi na je leyin emi to ti je pe ibaje mi lenu awon eyan bi igba ti won la oyin emi o wa jo yen nikan tin se baje emi o gba se ri bi nkan wallahi taala bi mo se wi ohun niyan olufa gbogbo awon nkan oluwa ba leke ola to si wa je ki
Olorun ni ki gbogbo nkan ko rorun ojo to Olorun ti fi nse ami rolu aizin ojo yen ni afarada yin ti gbodo po si suru yin gbodo po si amumara yin gbodo po si dada yin gbodo lekan si e gbodo fi sheitan e gbodo fi eni esu se onibaran e gbodo fi se companion nitori Olorun atanab Muhammad sallallahu alaihi wasallam Olorun na ni ma tun to baje se gbogbo to ba ku die ngba ti awon onila kai ti won se adua tan ni asbunallahu wa ni'mal wakil wa yansuraka Allahu nasran aziza nasru minallahi wa fatihu qaribu ni'mal maula wa ni'man nasiru Olorun so wi pe faslihu baina akhwaykum faslihu baina akhwaykum wajib alayk wajib anta min as-salihin allati ma shislihu ni jojuma e ma jaje ko gun omo tele ko ma exist ogun bodo ma mi ni omo abadan ni mi omo awon agbalagba ni mi omo awon enire ni mi omo awon olutaye se ni mi dada lawon to bi mi se titi ti won fi si wo se ije yan mo se mi na nitori ipo birin ni mi tawon yan ba to mi ma soro ntun ma nse mi niyan mo wa nbe Olorun latoni lo ire Olorun mo nbe o latoni lo gbogbo ebu tawon yan ba ri ki won ma bu mi Olorun mo je le down mo se ri ti yan ba tin se fracas opolopo nkan ni ma fa le ti ija ba ti wa nitori pe n tin ja emi re ki bale n to fa ni yen temi temi se se ti ma tuka o ki le move on eran ti pe ba se n ja to ko affect gbogbo awon activities mi Olorun ni pada leyin wa se ka ke gbogbo gold e ni naja warawara e ni naja werewere e ni naja kankankan e si ni sofo mo mo kan ran yin leti awon nkan die die ni ko le kun nti anti nkan ti en ti so anti nkan ti en ti o soro si wa gan oro fe lo wa so fun wa oro fe lo so fun wa bi se npu wa to wa life eni fi npu wa bi se soro si wa to ife lo fi soro si wa eyen wo la kai e wo la kai e wo la kai lori eni to lowo ba fun la kai e tun wo igba to tun soro tan ti okan lomo tun complicate issue pe ki lokan e tun wo esi to fun okan lomo Olorun understand e pupo Olorun le stop ohun lati ma yanju awo tin be laarin alaja kaula atalaja ki gba gold e bo mo so n daruko eni e wo oro lenu obirin emi e ti e ri obirin yen bi obirin o emi e ri bi eyan o mi ma ri bi malaika ni o tori se re ma strange si mi sha ni te yan ba n wo lokan abo mura tan abo n se gbogbo tin se o se n pe yan ma wo ama Olorun lo mo to fi ibi to fi enikankan si lodo are enikankan o se judge koro enikankan o lo Olorun ba lo ni Olorun lo ma aye to gbe enikankan si lodo ara re elomi o si ma be de bi pe oju eni Olorun le fi ma wo to si je pe won ati shetan lo re inu aye nbi na lajo wa e wo oro bibeli won ni kini kan la mo pe olujaja tori omo Olorun ni ala mo pe won awon ni bible o ti mo eyin na wo oro yen Olorun ba oni pada leyin wa mo ki o lori mo si kelemu mo ki o ni le mo kalejo mo ki gbogbo wa yanyan nitori Olorun ba le ki ola e je ki e yo ni society si tu patapata e pe gbogbo awon eyan e je ka se ipade ipade alaafia ila ipade taawun ipade ti oni si ke se deni ke invite emi sibe e le mo pe emi sibe e pe ra yin gbogbo eyin te jokunrin e pe ra yin enyanju e fracas wahala ti to awa muslimi nikan ko la wa lori social media ibi emi na ti bura ti mo ti binu ni mo ti bura mi pe mi se la kai to bi gba tori mi o pe rara ni bi binu si se ri ni e annabi ni awwalu al-ghadab junun wa akhiruhu an-nadam annabi ni akoko binu were ni bi were ni
Iba won lo bi Shaitan pe Shaitan bawo lo se ma sise lara awon to ba fe visit oni to n ba ri pe eyan meji nja won wa lo ma lo lati lo dress ibaje loju ara won ipe ori n to se fun bi ni ora buru to se fun bi ni ora ra to dan bi ni ori oya bo ta ko lo wi nkan si oya lo fo iti e oya lo mu ada yen ko fi sa lo mu iban yen ko yin mo olohun o ti wo lati ori titi de ese oni nigba to ba wa si aburu yen tan won sese wa bo ra hun le lara re yo wa ku nikan fifo ohun o si ma sa lo nto inu won wa ma dun nu wa ma dun pe yes mo ti achieve e mi inu mi ti dun bi Shaitan bo lohun se ma sise niyan oro ti mo so winu tira lo wa o anabi lo bi Shaitan be o sallallahu alaihi wasallam ki soro awun so o ki soro lasan o si salaye bi se ma sise lara gbogbo eda o lawon awon eni re ni kan lohun ni raye lodo won olohun ba le ki ola kuni je ki Shaitan raye lodo wa nitori olohun olohun ni inna hadhihi tadhkira faman sha'a takhaza ila rabbihi sabila o ba le ki ola kuni pada leyin wa kuni je ajo naja warawara ani jo naja werewere ani jo naja kankankan lekan si gbogbo eyin ololufe mo binu gbogbo eyin baba aba te ba mi soro e mo binu gbogbo eyin iya iya te ba mi soro e mo binu eyin ore mi e mo binu gbogbo eyin eni re e mo binu gbogbo eyin larawa e mo binu gbogbo eyin yoruba e mo binu ana ukallim mali mali akhi min mamlakati saudiya fi sabilillahi la takdum fi sabilillahi insha Allah min alyawm ma fi mushkila ma fi qad inta al mushkila insha qad insha Allah mushkila qad mata insha Allah mo ti so fa won ti won ji awon arabiya ti won pe ni pe ko ni si wahala mo ati jo soro at length on phone ati soro gan lori phone tori pe won mo translation yet to the call ati soro gan olorun ba like olorun ni pada leyin wa ola nabi muhammad sallallahu alayhi wa sallam wala la hawla wala quwwata illa billahi aliyyi alazim gbogbo eyin te tun wa lori kini te tun sorisirisi se apology se ko dumo yin nu ni se n te fe ni ki wa lawo sa ma lo ni oda a jamo o olohun pelu wa o rabbana taqabbal minna innaka antas samiuna alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار توفنا مسلما وليكنا بالصالحين اللهم ادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.